Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. E kaabo si ori eto ona to joju pelu belbi o small but the kids belo loruko mi gege beyin na ti mo mo kiyin ni kitiola kitiola ta ma so fun ra wa wipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I je ka koko gbe ori yin ka ki olohun oba to da gbogbo wa to se wipe o ti da nkan sita bayi koro ni won gbe sugbo ka ko gbola fun nitori pe fe ka wo bi ohun se joju to bohun se le karamu ara ohun to o wa fi aisan kekere toju kan o to koda teyan o ri o fi da gbogbo orilede lamu patapata olohun oba yi la gbola fun ike ati ge ko lo ba na bi wa mo san salam en to se pe olohun gbe ola fun won ni ka ma bo mu wa ka ma bo enu wa ka ma se fowo kan enu imu ati oju wa lasiko yi nitori jakale arun to gbode kan ramadan olohun ti wa gbe wa si waju wa bayi o gbe wa ninu ona to joju yi gege bayi na si mo pe ona to joju leto olohun ti wa gbe ijoju re ni kankan o wa gbe ka wa ninu osu ramadan oni pe ka wo bo ohun ti se lagbara si ninu gbogbo ipo teda ba de wa olohun ni ka ma dupe alhamdulillah rabbil alamin olohun fe ka mo bo ohun se to lai lo mo salasi lai lo bikan ka face ohun ka bo ohun soro ka gbele wa ka gba we wa gbele e ko gba we ohun ni ko ton so lote lori eto to joju loni oro sister Khadija la gbe wa sister Khadija to se wi pe oko won won nigbati kan dun dada lodo ti won won se dede sugbon ni bayi olorun ti wa yi gbogbo nkan pada o wa yi pada sodo sister Khadija nkan wa se dede lodo sister Khadija sugbon we lo wa wole yi brother yi wa di wi pe won won ko ounje sile won je won ni sister Khadija fi gberaga fa won lo nje nitori nigbati ebi atara ton wa bere wi pe kilode te je sari te de je te sinu ninu le won nitori pe iyawo awon o ni gberaga lo wa ni ki awa ni pe ka ma se ni ti oro enu lasan ka pe awon sheku wa kan wa ba wa fi oro alquran ati kini nkan ti adi ti so ki won fi ba wa gba legbe ki sako yija kan le mo atuse kokan won na ko le mo atuse ti won ma se si papa ju la tun ma lo sori titi lati gbo nkan tawon eyan ba ma so nkan kini abi keji tawon eyan ba ti so sako yija mo lero wi pe eyin na e mu to ba je mo toro yin Sheikh Ibrahim Usman oya awon ni oludasile ati oludari Albaika Islamic Foundation. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala ashrafil mursalin sayyidina Muhammad sallallahu alaihi wasallam amma ba'd. To gbogun ti aje awa ti won ba wa so pata akoko na ki olohun je ki a ri rada ramadan gege bi gbogun ti a se patapata ati ni ateyin ateyin te n gbo wa nipa arabinrin kan ti orukọ rẹ n jẹ Khadija to pe wọle nitori wipe gbogbo nkan ti o ba sele si wa laye ko ti si n ti o ti sele sodo awon to ti lo latana so awon to ti lo yen a fi oro won soro a de so pe kini nkan ti alquran ati sunna ti won so ni ipa e sugbon ki oro ma gun lori gbogbo ti won so yi sister Khadija yi abi ka so wipe obirin yi e ma je ka daruko ka so pe obirin yi nitori pe gbogbo to ba sele sobirin kan o ti sele si gbogbo obirin aye niyan o de le sele o de si mama sele ko ni duro so obirin yi atokunrin yi kini islamic view oye abi islamic perspective lori nkan yen gogo n to sele ni pe a pe the both sides a pe awon mejeji akoko ba won soro nitori pe igbese aye lokolaya nkan to lagbara ni o ti olohun de fi to fi pouch si I mean pouch ti mo mi ni pe be n to ba ra phone to fe je ki pouch yen ko fe je ki phone yen ko lalafia dada o wa lo o ko fi screen guide o fi si loju nitori in case to ba jabo ko ma ba fo elekeji o tun wa fi pouch si seyin yen ko ma ba scratch abi se mo lero pe mo communicate so awon kan yen gege be ni alquran je si oro igbese aye iyawo ati oko nitori e e ko ko je kin ko lo sinu suratul baqara suratul talaq aya kefa alquran so fun wa wi pe askinuhunna bismillahir rahmanir rahim askinuhunna min haythu sakantum min wujidikum alquran ni akoko eni ba ti niyawo mo ye ke ma won processes to ti ma won ko lo nipa wi pe kiyan to niyawo a kokko ri baba iyawo a ri baba oko a ri ya iyawo a ri ya oko koda tawon mejo ba si laye a ma ri awon to ma duro fun awon koda nibi ti islam fi
eso si kini yede atun ma ri awon eleri lati idile oko ati idile iyawo ye ko ni mo fe so nbi nitori pe ko je pa fe so igi bayi bene mo je pa fe se match making abi o le ile bo se npe iyen ko la fe se nbi bayi nisin bo a fe so nton sele gogon ni so ki igbeyawo iyen ko le strong gbogbo ibe wahala ta ba ri nbe ka le mo wipe ah n toju wa ri o ye ka sora wa o okunrin a le sora e obirin na le se kini a le sora e now nisin alquran ni askinuhunna min aysun sakantum min wujidikum aya kan niyan alquran ni e fi awon iyawo yin e fi won si inu ile bi te ba ni kapa lori e inu ile bi te ba ngbe e gbale fun won abi e kole fun won ibi te ba wa na ni ki ke ma ri min wujidikum ni bi to ti ma ma ri n te ina ti ma ma rira won nitori rira oko ati iyawo ife ma nse kini o o ma wa nbe afi ti condition ba wa de bi pe ti condition kan ba wa bi pe oko ngbe ku iyawo ngbe abuja o gbodo ni condition kan nu to de je pe ma yo awon mejeji ni inu to jo ma gba be bo alko so pe mewo didi kun ibi te ti ma ma rira yin eyin mejeji ikan niyan itumo kan niyan mewo didi kun ge ba se lagbara mo mo nbo nbi ibere ta bere o so mewo be ba se lagbara mo boya o lagbara 3 bedroom flat o gba fun ara ife ni oye it's part of passion pe n feran ara yin okay to ba tun wa lagbara e o lagbara e ni o lu ma pa lo self ni agbara mi gbe o gba to iyawo e ba ti fe be so fine eh mejeje o de gboro ni ra yin ni ara okay o tun wa lagbara yen niyan o boya yara kan na ni oni lagbara standard room o tun gba ara awon eyan be ti won gbe se aye be ton na lo gbe se aye to da oda bagbara yin o ba gbe pe eh boss ko tabi ki no tin pe o nu le gba ti mejeje ba ti ni fokan bale te de ni fokan bale pelu e o ti da eh ni wahala rara alquran sha ni pe iwo to ba fe fe yawo a n fun eni ti o ni le lori ko lagbara ati sanwo yara kan because iwo to n sanwo yara ti wo ba ku nko to ba si nbe mo nko ta lo fe ma sanwo yen lo igbe ebi yen ma daru niyan eyan lati alquran fi ni islam ni islam fi ofin le fun wa o gba wa laye lati tise o lo ta o lo sise wa alquran ti ni fi yawo e sibi to ma se kini o to ma gbe te ti ma ma ri ara yin aya kan niyan na aya elekeji e je ka to lo sinu suratul baqara again suratul baqara ni aya 233 oun so fun wa wi pe wa alal mauludi lahu rizquhunna wa kiswatuhunna alquran ni o wa lori eni to ba bimo fun yin obirin to ba fe e gbo obirin to ba se kini to ba fe to fe ni su loka te ti fe ra yin sile rizquhunna bi won se mo je tani en tani ni ti aya quran en refers if you get eh oko ni rizquhunna in ti won ma je ti won ma mu wakisi watuhunna aso ti won ma wo iyen ti yawo ma ma wo ti yawo ma ma wo na oye ti yawo ma se kini to ma ma wo o bil ma'rufi ni ti daada ti oni je bi pe boya wa ma wo pe aku ti gba kamu o si n ta fe se afikara fun won to even to ba tu be ra so fun kokko se pelu inu to pelu inu didun so o ni pe ko se pelu inu didun my darling mo de fe lo soja lola o what do you want go and check your compound so kilo fe my darling mo de pe o need lati change our wardrobe by you don't worry let me get back to you so to ba lo ko lo raso fun aso to da to je bi pe awon eyan mi atun ma admire iyawo e so to ba ti na to ba ti admire iyawo e awon mo pe ti iyawo lagbaja de ni so ri bo se nwo yen lasan bi gbadu anu fun won iwo mo ra anu olo so le lo bi yen ni wi pe ti obirin ba dun wo bi gbadura ni fun oko li e nitori bi pe in tolo won ba fe niyan bo se fe niyan nitori pe obirin o lagbara aye yi lori dakuda nsin obirin o lori dakuda pe obirin mo fe sise o mo fe damo mo fe se kini kan aye tolorun fi won si obirin wa fragile won o wuwo won dabi glass ni so to ma jawo bayi won ma nfo ni so iwo okunrin to wa fe need won wa gbe won gegege gbogbo to ma ti need lo ma se fun won ki won na le ma ri anu olorun look at awon eyan mi to wa nta yen elomi a lo sodo babalawo abodo afa abodo pastor ejo nkan ti le fohun
run up by you, a bone white bone, which if I say, bone, which if I say, to see Jerry Pay or a bar, it to. What I could badwa, Mahama Kola. Badwa secure to ye, Koba, eh, somebody in his kidney. In Tony, your jore, only you could not told you ya way. Kuma told you, we are so no friend you, we are on genuine, and it come key away my look stunning. Come your married. Tu vas God joke by post go by alhamdulillah ni be yen so in ti islam gbele fun wa ni pe agbodo ma toju awon iyawo ugun to ba ti ni agbodo ma se kini o agbodo ma fun bil ma'ruf ko wa lati okan wa ko wa lati inu wa kokan wa o bale le lori ke to tesi waju lori oro sister Khadija yen e je ka joke lon ka de ile oja wa Azauja tul barakatu Iya liwadudu liwaludu Mizauji habal choteo Amra fatini kaliwadudu Tuslim sima maliki yada Ya uwa mini asudu Hasana tul akalaki Iti binali liuru in production. To ban se fe oko to gbagbo mi pe dunu oko ni dunu olohun kan soso e ki won po kare e ki won po kare tori ke wa la lu barika aya ni obirin to ban se fe oko baba ba so se je pe lo tun ni baba ju baba ju baba mama bu baba mama bu obirin to ban se fe oko to gbagbo wi pe dunu oko ni dunu olohun kan soso e ki won po kare ala lu barika aya ni obirin to ban se fe oko ni dunu olohun bana bi se wi ni e sa ma temi wa ka lo ti ba ti re o se fun ma tan ni o ma temi producer for labi ka ko ni to mu lo faye gbo ka ko ro mu ko mu oku orin nothing pa la pa se orin bi si ni lari ojun ya temi pelu asisi ibi odun alaji are wa asa oji lati le agbara wa mo lere pe tin gbadu gugu won ti se wa tin so tele ta ba wa ra won okunrin to se wi pe to ba se won tun ma mo ti ra o ko jumo mi sugba ra mo ko sa ra na ni tokunrin ba wa se be soro so bi pe mo ko ra na ni mi pe ko se ko rorun lasiko yi sugbo mo ko ra na ni now I'm still coming to that point mo se nbo lori point yen because mo se ma de be now so aya mejeje ta oko ri ka fo won sinu le gbigbe ta ti ma ma rira wa elekeji ka ma provide gbogbo to ba tin je nkan to ba tin fe ka ma fun o now hadisi kan wa mohawiya ni ibn haida on lo gba hadisi yen wa o le nikan bere sahalahu rajulun o bere lo wa nabi muhammad sallallahu alaihi wasallam oni ma haqqul mar'a ala zawj kini eto obirin lodo oko re se ko mo so fun pe a ma pe awon mejeji a kokko ba won soro kini islam fi wo ojuse oko lori yawo ati yawo lori oko so ti yeyin a ko ba won soro lo eni o mbe lo wa nabi anabi ni tut'imu wa idha tu'imt o ma fun lo nje lasiko ti wo ba tin je ohun no mo je o ma fun lo nje o ma fun lo nje daada lo nje daada ni ti wo na mo wi pe to ba je inu re odun o gboro mo fun o le keji wa taksuwa iza tasait o ma da shobu o kun gba ti wo ba tin raso bo ba tin raso kan bayi iwo no mo se kini mara fun o mara fun to ba tin ra so ko bayi o ma se kini o mo ra te gbogbo e to to ba tin to si iwo o na lo mo se kini o lo mo se fun na oni wala tadrib al wajh la tadrib ma mo fuju po nu ile awon afa kan ku o tumo la tadrib al wajh ma ma lu se mo pe elomi ko da won tin se lo da won fans won so iyawo won di punching bag won ma lu gbogbo owo to ba n gbowo soke to n na iyawo e o n ta alubarika ara re o n ta fobirin yen ni
nítorí tó bá padà yá báyìí obìnrin yẹn ó jèrè gbogbo àwọn tó bá jáde lára yóò jèrè ọlọ́run ó gbé sókè òun sì rí mí stagnant àyà ọlọ́run ni alukuran ni àbí àdísà nẹ́bí ni lẹ́yà tẹ́tìrì wájú à má máa rojú kókókó ẹ̀pọ́kọ̀ mi ò wọlé báyìí tó bá ti wọlé báyìí jìnnìjìnnì máa bo ẹbí you have gotten it ìjìnnìjìnnì máa bo ìyàwó ni àwọn ọmọ gan wọn ti sá dànù pé dáadé wá dé àfi bí ìgbà wípé àwọn àmì wọn fẹ lọ mú àwọn ọmọ wọn million boys yẹn wọn ti sá káàkiri wọn so bẹẹ náà làwọn family rẹ ó ti sá kiri pé ẹ bá ó dé o látẹ̀dẹ̀rẹ̀ bìlẹ̀ wájú ya má jẹ́ kí ojú ẹ máa le kókókó ìsinmi làwọn family ẹ jẹ tójú ẹ bá ń le bọ̀ kódà kan lù ẹ ń ta tó bá ti wọnú lé báyìí kínú ẹ máa dùn ní kó pé òórì nǹkan bá ó ní ìyẹn àkọ́kọ́ ó yẹlẹ̀ kejì wà láti kọ́ bẹ́ẹ̀ má máa sọ̀rọ̀ òṣì sí ní dáa fún bàbá ẹ ṣé kí ló dé kí ni mo rí lára ẹ gan-an o tún ti gbéṣẹ́ ẹ dé o kí ló tún fẹ́ o kí ẹ má ti rí owó lọ́wọ́ èèyàn ni o ẹ bá ti rí owó ní ìsinyìí ẹ sọ pé àfi kẹ́ ẹ gbàtọ́ ìṣe obìnrin ni kó gbowó owó tọkọ ẹ bá ní kò sì ní tán bẹ́ẹ̀ nítorí pé àṣẹ ọlọ́run ni ok èmi tẹ́mi náà ń sọ̀rọ̀ ńsìn lọ́jọ́ kan mo kúrò nílé mo ní 2000 lọ́wọ́ ìyàwó mi wá bí mi pé sheikh ó jẹ́ fún wa 1000 akọ ní ìbí ẹni kí ló fẹ́ fi 1000 ṣe ó ní òun kọ́ fẹ́ lo ní in fact 2000 ló kú lọ́wọ́ mi o màá rí i pé 1000 èmi náà fi 1000 ṣe ọmọkùnrin nígbà mo sì máa dé ilé epo lọ́nà èkó wá ń bẹ̀rẹ̀ làwọn vi ò bá mo lò táwọn vi ò bá sì dá mi dúró ọ̀pọ̀ ń pẹ́ mo ní gbogbo tó yẹ kí n ní yàtọ̀ sí ìhun èyí dá mi dúró ìjọ ìrìnà dá mi dúró nígbà wàá dá mi dúró pé sàwọn aleikum ẹgbẹ́sàlá ẹjẹ́ káwọ particulars yín àfihàn ẹjẹ́ àwọn kìnnìkan àfihàn ẹjẹ́ àwọn kìnnìkan àfihàn fáyà ẹsẹkúṣà àbí kí lẹ́yìn pé wọ́n bá gbà yín náà wọ́n bá ní sheikh gbogbo nǹkan ara mọ́tò yín pátá tó ṣùgbọ́n kìnnìkan kò sínú ẹ̀ mọ́ ìn lórí bí o ní oṣù ní sí ń bẹ̀ wọ́n ní kò sí ní tó ṣẹlẹ̀ á jáwé fún yín ni o á ṣe kìnnì kan ni o wá wù wípé lẹ́sẹ̀kẹsẹ̀ mo ní rọ̀bánà látò àkẹ́sìnà iná sí iná àwọn àkútọ́ànà kí ni túmọ̀ ẹ ọlọ́run jọ má fi ìyà ẹ̀ṣẹ̀ wa gbá wa mú bóyá ìta bá tiẹ̀ ṣe tá a mọ̀ ọ́mọ̀ ṣe tá a ti gbàgbé ṣé yẹ pé ọlọ́run jọ má fi ìyẹn mú wa mo ní torí pé mo ti ṣẹ̀ nìyẹn wọ́n bá ní àfàṣẹ òsì mo ní mo kàn ń wò náà ni mo ní ó dàbí pé mo ti ṣe nǹkan kan tí ò dá ni wọ́n ní àárín èèyàn àtọ́lọ́run nìyẹn wa o á mú yín báyìí níyẹn o kíní kankankan bẹ́ẹ̀ lóbìnrin kan bá dénú o ẹ fi sheikh sílẹ̀ ẹ fi wọ́n sílẹ̀ wọn ò mọ̀ ni sheikh ẹ lọ ra fáyà ẹ lọ ra mi so eléyìí ti tán so sàlámù àlékún ọlọ́run ó ṣe dáadáa fún yín o ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ nìkan èyí tó ti kọ́kọ́ mú ìwé mi dá lóba ó ní fi kíni lẹ o ó wá kéré ju òun ò tiẹ̀ gbà rárá òun ó gba 2000 lọ́wọ́ yín mo ṣàwà mú 1000 naira tó wà ní ọwọ́ mi mo wá ṣe kíni mo wá fún ẹjọ 1000 tí mo fún yẹn 1000 tí mo fún yẹn obìnrin lẹni tó gbowó yìí o so tẹ ẹ bá ní kájọ fi ọpọlọ wa o 1000 wo ni 1000 tí wọn ti béèrè ńlé tí mi ò san òun ni mo wá lọ san ní ìta yẹn èyí tí mo wá san yóò wá ní ládàá so èyí tí mo wá tí ó yẹ kí n ní ládàá lé lórí òun ni mo filẹ̀ tí mi ò ṣe yẹn àìwá ṣe yẹn ló jẹ́ kí n wá lọ san ìyẹn ta ni wọn bá yà tí mo tún wá kà pípẹ́ ọlọ́run jọ mo lè má mọ̀ ọmọ ṣe tí mo ṣe yìí àbí kí n ṣe pẹ̀lú àìmọ̀kan foríjì mi ló ṣe jẹ́ kó mọ ní 1000 naira yẹn so tó bá tún wá fẹ́ ẹlòmíì náà tún wá wà ṣe lọ́wọ́ tí ìyàwó ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ gan ó sì máa padà fún un ṣùgbọ́n yóò ti fi ọ̀rọ̀ àsọtán ọ̀rọ̀ burúkú yóò ti fi bá ti obìnrin ẹlẹ́bí pọ́bìnrin yẹn gan tó bá fún un gan kò ní appreciate ẹ̀ mọ́ tó bá tún wá fún tó wá ní so you cannot even say just thank you ó lè sọ obìnrin yẹn sọ thank you gan ó ní gba ládàá thank you tó ṣe because o ti ba ládàá tó yẹ kó o gbàjẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ àlùfàṣà tí ò yẹ kó o sọ ànábì ní wàhálà tájù bákan náà má tún wá máa bá ayé òdì ilẹ̀ àfẹnbáyìí àfi tó bá jẹ́ pé ẹ̀wà ńlélókù obìnrin lè they can demanding wọ́n dẹ̀ lè ṣe kí ni wọ́n lè mú ọkùnrin wọ́n lè ti ọkùnrin síbi tí ò yẹ kán ti ọkùnrin sí so tó bá wá sú ọkùnrin yẹn pé kàkà kó sọ nǹkan tí ò dá yẹn. ìyẹn ni pé ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ pé wàhálà obìnrin máa ń pọ̀ onísùúrù ló ń ṣọkọ obìnrin. exactly onísùúrù ló ń ṣọkọ obìnrin àbá lọkùnrin kan ó nísùúrù o bọ̀dá lágbájá bọ̀dá tolú ó nísùúrù gan kódà ẹ̀ lè gbóhùn ẹ̀ ẹ̀ ni ó lọ fẹ́ yà wò
ngba to ba fe yawo ibi to ti fe yawo ye ibe la ti fe mo bo se ni suru to nitori pe won yo obirin to ba fe lara e ha e fota egbe re ni o de wo o le straight to ba be straight e wa kon ni so to ba tin try lati straight e at my bend to ba so iye la wo okunrin ma ran ta ma fi ku allah akbar iye la ba se kini la ma ran ta ma fi ku igbesi aye obirin ni won ni to kaka be ti ru igbesi aye yen ba wa de ko sa buru no ke yodi e le yodi yodi bi pe ko le mo bi pe n tohun se kini o tohun se o ja ko lo ma ja fe ona niyawo so obirin yen na le se kini a le to ba ti pe oko mi o ma n se bayi o a le wa ba ma ja le o mo binu ki un te ba fi yanju oro nkan yen lobirin yen ma gbe wa te ma fi yanju e ni asiko yen so but ke wa yodi titi ke to wa gbe data olorun ba n se dada fun awon okunrin atobirin ko mo ran ti won bayi lori eto yi ton ba ja ninu ile wallahi lazim e da kan ni mo atari bi pe ton ba lalejo lasiko yen alejo yen o tun mo fi olawon mejeje toro ni pe olorun mo se mi bi awon lagbada o de ja allah sugbon won ni gbe kini yen won ni gbe fi han salejo won de ni gbe si ita ngba ton ba wa denu ile ngba ba di boyojo e ton wa sha ni e je mo pe mi ati lagbada yen won kan ja lati ta an ja lati jeta ustaz ah an ja gan o eh ba ti wa sile yin ta ti wa sha oh awon se ti wa be ni bo a ti pari alhamdulillah so wala tahajur illa fil bayt te ba fe yin je ko je ninu ile na le ti yin o di to ba je pe e ma fun ra yin ni kisses tele ni e ma fun ra yin kisses to ba je pe meta le fun ra yin lojumo stop e mo fun mara ra mo yo ti mo pe nkankan sele to ba je pori bed le don sun tele mo sun pelu e lo sun si palo lo sun si tin ru ah la ba je ba sun in down so yo ti mo wi pe nkankan se kini o nkankan sele so anabi ni te ba fe bara yin yodi e je ko je inu ile nikan e ma gbe sita so adichi kan na tun wa latodo jabir lo gbele iwa oni awalu ma yudu fi mizani abdin nafaqatu ala ahli oni nkan ti olohun oba ti o kokko yewu ninu osun eda eru okunrin laye ohun na nafaqatuhu ala ahli bo se nowo si lori awon family nbe yen ta na bi so iyawo atomo eyan to ba ti even ko ma ti ko ma ni omo to ba ti ni yawo family ori di family kan o sara tun be that ori di family kan niyan pe eleyi family kan leleyi so ohun ni inowo to ba n nole lori se pe gboro e pelopata na pele ina ma je eko fun awon to se wi pe won ti fe yawo sugbon lohun o ti dawo lohun masha Allah won ti fe yawo olohun o ti da won lohun oto kan niyan ko ma ro pe ko n se bi awon ti le bi na ah ebi niyan o odidi ebi kan niyan ai ti bi mo won o ti ma so won de bi ebi kan niyan so o gbodo mo gbe eto to olohun lo n sise iyen ko n se eyan so in ta wa ma expect ta ba fe yawo na ni pe ka lo mo sugbon gbogbo eyan kan ni o lo mo dodo de ni ka ni yawo nitori pe ko ni yawo yen esan kan ni soro mi ti ye so ni be yen laarin yen be yen in tolorun ma ninu awon nkan tolorun ma kokko yewu ninu njo ti eda ba ti gberu ele siwaju olorun ba tolorun o ko yewu ninu mizan e ohun na ni bo wo lo se seto suna lori iyawo e soro mi ti ye ah so pe keyan na apa o naam so ina olorun gan na o fe oluwa ni innal mubadhirina kanu min ikhwani shayatin oluwa ni awon ninu nokuna gan a ni kawon sinu awon eyan gidi a kawon sinu awon awon isu ni evil people arin won la ma se kini la ma da won mo soro mi ti ye be yen se ri pe gboro ti mo so lataro mi ti soro obirin yen mo koko n soro lori oro okunrin responsibilities e ko le mo wi pe ohun ti ju responsibilities ohun ti ju le so now nisin yi tolorun ba wa ni ki table ton sodo iyawo oju wo la fi wo to re di pe okunrin yen na faramo wi pe gbogbo n tobirin yen nse se mo ko obirin yen tipe nigba to wa laro lowo okunrin yen ko soju se so olorun wa ni ko bo sowo iyawo wa n soju se yen nbo ninu ramadan bo wa ni se to obirin yen ba wa so nje fokunrin yen oju wo le islam fu àwọn kan sọ wípé ìnẹ́mọ̀ yàkùlú náà fi bùkú ní ìmúnára wọn lọkùnrin yẹn ń jẹ iná sí inú ni àáyà yẹn ò bá bẹ̀ yẹn lọ àti rí àdìsí kan àdẹ̀rí àyà kùránì kan tó sọ fún wa wípé irú oúnjẹ bẹ́ẹ̀ tóbìnrin yẹn ń jẹ tọkùnrin yẹn ń jẹ ò dá kò dá ni lóòótọ́ sóye nítorí pọ́kùnrin yẹn ó ti ju gbogbo ẹ̀tọ́ tó yẹ kó jù sí
ile ṣugbọn lohun ti di fobirin yen subhanallah eh gbo nti mi so yi olohun ti pada di fun obirin yen olohun pada gbo la fun nitori bi pe okunrin yen o se ojusi e to ye ko se so bo la se wa fe treat be aya qur'an wa fun oluwa ni wala testawi ala hasana la testawi la hasanatu wala sayyi'a idfa bil lati hiya ahsan al qur'an ni to ali fi da ataida ali fi girawo da eni se da o lesson eni to nsaida no esan wa o lesson sugbon idfa koda olohun o pa wa lase nbe yen ni o idfa bil lati hiya ahsan sugbon e to da ju ni ki won fi da san esan aida aida fi da san ibi so ti ye okunrin yo se da so fa nitori pe olohun na lo ni ki table ko yi kan so bo se wa yi yen to ba je ko si ni fi okunrin yen bo se nso olohun o le fa niyan ti e ko tun fi da okunrin yen lohun kokunrin yen de ma pada se da so gba di end okunrin ya wa realize pe ah n to n se yi ase ko da ni won ba gba ti o tin se tokunrin yen de nje e kokko ri bi pe obirin yen o ni wale laji ko olohun mama a ma ni ko ma gbega a ma gbega sin bo ba se gbega sin yen albarika tun ma wa lori awon omo e allah ibun obirin yen ko din lati je ko han si awon omo to ba je pon ti lomo hmm he should keep it within herself ko toju e fun ara re pe ah nti mo nse yi ah ko ma je ko han si awon omo o da to ba be lo se kiri kan darling ati fe so wo school awon omo egba e lo so e je koruko yin wa lori receipt whatever they are doing ninu ile won laani within their family to ba tin se ko ma se kini ko ma je ko je oruko oko ke to tesi waju lori oro sister Khadija yen e je ka duke lohun ka de ile oja wa khairu rajuli in production. Tin so tele papa julo fa awon brothers wa ka ma ma lero pe gba won ta ba awon nkan ta ba se sinu ile bi waste ni abi ka ma fi oju se je ka ma se pelu eh okan to da ka le gba lada re ni kokun no mashallah e ke bi mo se so le kan pe iyan mo fi dada o mo fi so aida ni so eyin te je iyawo le na eleyi o kan wa ye bayin lati fi le treat
topic to of case le so gbo ni bo ba je iyawo le iwo na o mo mo bo se mo lu ni odo ko re ni eleyi kan fi sodo okunrin le ni to ba yawo le fi sodo obirin because aimoye opolopo obirin na ti je bi pe ohun na o ya ehona si ile o ya ona soko e lorun ko si gbogbo nkan toko e le se fun just thank you lasan lati se o ma nira fun te de ma wo thank you ye lasan gan ninu le o le da orin ni ajo gbe se aye lokolaya o le daru o nitori pe awon nkan kan wa nkan meta kan wa ti obirin gbodo ma se foko akoko prayer elekeji ohun na ni thank you yen ti mo so yen ohun ni showing us of an appreciation so pe alhamdulillah thank you yen eleketa ohun na ni qawlun hubbiyun aw qawlun wadiyun ohun na ni oro ife I love you n to lagbara ni o koko e ba se nkan to ra to de lele nsin to ra bread 200 naira wale o fi kunle gba ni thank you darling boya e ma hug ara yin ni e ko risi risi ni mo wa lo ro igba iyawo lagbaja ma kunle fun ni dodo won na gboro ma kunle you are stupid ma kunle no n te ba fi mo ra yin boya e ma hug ara yin ni it's very okay e hug emi ati iyawo temi na nu le temi na a ma hug ara wa ni how n to ba ti tewo okunrin ni orun e hug ara yin thank you darling bread 150 to ra wale yen appreciate e bi eni ti won ra oni 1000 lo le fun bo no se appreciate ti te nitori pe ninu bo se appreciation yen o mo ri okan yen ma tun ri anu olohun latara n tun se fun e elekeji ni prayer o wa ma se adua se n te se ni olohun je kokowo yin ma ruke o olohun tubo ma bukun yin o olohun ma je o tonbe o adua yen mustajab ni olohun lese kese olohun ma se kini olohun ma ngba eleketa e mo jo mo won nu le yin I love you. Hey, I'm admire yin ni gbogbo igba bi igba wi pe esese n gbera yin ni yawo ni koda ke ti bi gbogbo omo nu yin to koda ka awon omo yin ti ma bi mo e mo sufura yin ni gbogbo igba nitori pe gbolohun yen gbolohun ko tolorun o ba nife si ni to ba ti so fun yawo e pe mo nife ko ni si bo se ma ku lodo yawo e en to so pe o nife sinsin to kan won ni wa ni obe koda ti se to n ba lu e ko ni lu e ju o ti ba mo pe en ti ma tun lo de ba ti ma tun ni mo nife bo wa ni so ni latara yen toko obirin yen na ba de nse mimo pelu e olohun a ma se kini a ma elevate won ni gbogbo igba so lokunrin la koko ni soki oro yin ni e je ki summarize ki okunrin ko mo ojuse e ni ojuse ko ma toju yawo e gege bi loko laya bo olohun se ni ka ma toju won emi ni gbogbo lilo ni emi ni wiwo ni emi ni jije ni emi ni gbogbo ni gbogbo e patapata orun oko lo wa o ko si gbiyanju ko mo se lasiko obirin na lodo titi e gbogbo ti okunrin ba se fun ko na appreciate ko sadua ko si tun fi ife ko fi boko re lo mo lero yi pe ta ba nse gbogbo nkan yi bi islam se ni ka se wallahi lazim a ni aye a tun ni alukiya omo a tun roju re olohun lafikun ki sister Khadija na pelu gbogbo nta so e mo lero pe won a ti ri ikan abi beji mu nu e ko na bi oko e mora yen oko oni ma se ti okunrin ko obirin na ma se se obirin enikan jewure enikan jagutan ko poko e mora ko ma fun lounje lasiko koda to ba tun yo ko tun raso fun ko mo ko ohun ti dokunrin lasiko ye niyan ohun lohun se gbogbo eto ko raso fun o de ma fi tife tife oni ko fi gbe mo ko se gbogbo afa gbonje fun ko fi sa je sori bi tede rara ko popo oko e mora ko ba ba velu ko ma fi ogbongbon awon iwa daada yen ko ma fi ba soro se mo ko iwa daada ma o ma soro ben iwa daada ma soro lenu ti o de ni so bayi so ko fi awon iwa ti e ko na ma fi so ko na de tun jere ewo gbogbo tokunrin o se daada ninu ile to da gbogbo ojuse eleyen ko wo awon nkan to hun se tele tele ti o da ko amende so ti ye ko sa awon atunse kokan laarin e to ba se leyi ajere aye o ajere aluki o ajere gbogbo nkan elomi a ma fi abosi se nkan yo ma oju bayi lo ma fi se nkan a ma soju pe e ri ko se daada to si je pe ohun ni source wahala yen gangan ko lo joko ko wo pe kini mo n se ti o da kini mo fi je wahala kini mo fi je fitin na fokunrin yi to ba ti yere wo to ba ti ri kini ye se wallahi lazim yo ko pada ri pe oko ohun yo pada juro fun yo se daada fun olohun a wa tu pada tebu tolohun yi sodo sister yen to yi sodo to fi se olohun ni yi tebu yen ko lodo o olohun tun wa tun wa a tun wa so tebu kale mina sama tebu tutun yo tun wa so kale sodo oko yen oro awon bejeji awon ma lo gbe si aye daada nkan ma po fun won lojojumo so won ele ta gbo yi olohun ko jo se wa lanfani gbogbo nu ile enikan kan na to ti daru olohun ko ba wa tun se subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.
Salam alaikum wa rahmatullahi wa barakatuh. Mo be sister Khadija ki won ma se dada pelu oko won. In to ko ti ewo la awe ti a wa yi. Gbogbo kan ti won ko won ba ti se fun won tele tele. Ko gbagbe e. Ko fi dada ku won fi son dada fun oko won. So bi lati ibe yen na oko won nu amo gbogbo kan ti won ti se. Won de realize. Olorun ni je ki le won dagu. Lagbaro Olorun. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Oruko mi ni Alhaji Taufik Taufik. Mo n fi oro yi, mo n so oro yi keke bi oro iyanju fun Alhaji Khadija lati so pe nkan ti oko won se, kon si lohun latara won. Kon gba fọlohun, ko wo la no se Ramadan ta wa yi. Kon se dede pelu oko won. Kon gbagbe oro ateyin wa. Ma salam. Salamu alaikum. Oruko temi ni Mrs. Kessington. Sister Khadija ejo nitori Olorun mo fe ye ke ni suru pelu oro to wa nle yi ejo nitori Olorun e wo la osu Ramadan ke de wo gbo oro tawon sheu ti ba wa so e wo la Al-Quran ejo nitori Olorun mo be yin ni e je ko ro yi ko pari ejo e ro to Olorun ni mo fe je ke ro se mo pe ninu osu Ramadan eyan ma nse nkan to jaja pe a ma wo la osu Ramadan a wo mo lara a fi gboju kuro ninu kan to ti se mo fe beyin ni ejo mo fi osu Ramadan yi mo fi beyin mo foruko awon sewu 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 mo fi beyin ejo ejo koro yi tan e fi suru si ejo tori Olorun ejo Olorun a de wa pelu wa Olorun a wa pelu dile yin a wa pelu dile mi na Ramadan Kareem to mo lero pe a ti gbo lori sirisi awon kan ti shake la le fun wa ta ba ni pe ka mu itojo mo ti sister Khadija ninu oro yi sister Khadija na ti ma mu ti won won ti ma lo satunse to ba tun di ni ose to nbo lagbara Olorun awa la mama wa eyin na la ma ba a tun wa pelu awon alejo wa to se wi pe awon na tun wa tun imole pelu gbogbo nkan ti won ti so fun wa won yi mo mo wi pe sister Khadija e ma ti mu ikan abikeji lo ninu gbogbo nkan ti awon eyan ti so yi e gbo ohun ti se wa papa ti won so fun yin eh lagbara Olorun ile yin ko ni ti baje eh ode yin o ni daru Olorun aba wa to a fa baye ka fi alafia sile enikan kan wa gbogbo eyin te nwo wa te ba ni oja te feta abe ni ko te fe se ikede re tabe fe ko ta won yan ba yin gbo e pe wa sori ero bani soro wa ti se 08155866334 e tele wa lori Instagram Belvie Official e de le darapo mo wa ke ba wa ke ina ke nife wa lori Facebook Belvie Official lori YouTube channel wa e ba wa te kini red button ni ke tele wa nibe ke ri pe nwo ke ba wa share e foro ti yin na sile te ba ni mo to n du yin lokun e fe ranse.